Rasulullahi tombe le imi Eyo mboni chela Mo wale ni mo le yon Mo le ni mo le yon Musulumi ni family ni mo le mo le yon Eyi na to se fari omo lo to esun mo bi la wale sun mo mi iya mi buwari ala to sun mo mi mama mi jẹjẹ tinubu mi lọgọgọ ọna mi akanbi nkọ ṣeun dọlápọ bá dù bàbá lókè má jẹ orí ìbàjẹ o gbọrọ ń bẹ lára àtẹtẹtẹ alápọ bá dù yó ara wa ni o. Alade mi to rorun o Amusa baba taremu Amusa baba tayinde aburo ti subu ala sifau mo tamori ode ade mi o olori re sifau mi my dear o omo muni ratumi asabi mama eleja lẹ́bù tẹ̀rọ lọ́jọ́ sí ọmọ sí iná tú mi aláfẹ́ ọmọ ṣàlàwẹ̀ nífẹ̀ẹ́ dira kú bíbí re ọmọ òṣòdì tó lẹ́pẹ́ tẹ̀dọ̀ ọmọ jákàndé mi ṣàmùsùdì ní mi ọmọ olómù àpẹ́ràn ọmọ lọ́wọ́ agogo agogo agogo. Gbogbo ọgbọ́n tí mo bá fojú kan ẹ̀ ni wọ́n máa rántí ẹ̀gbọ́n mi sí kíru wa Musa rẹ̀ mú o abínú wa ètò ọdọ́ olóògbé o ọmọ sí iná tú mi àrẹ̀mú sí kíru mi abínú wa yé má bàtà pàdó yá o má èmi àbáta pàdó yá lẹ́gbẹ̀ẹ́ náà ló jìnnà má bàtà pàdó yá má bàtà pàdó yá o má bàtà pàdó yá. Se pupa
Se mi ahide, mo se bakoyan olu.